MAKANJUOLA ARIYO ọdún rẹ̀ lídé. MAKANJUOLA ARIYO ọdún rẹ̀ lídé. Wọ́n lọ nìkan lọ́rùn fẹ́ ògbódè ṣe lógo. Ojú rere lójúmọ́re ẹ̀ àgbọ̀n rẹ̀ òye. MAKANJUOLA ARIYO ọdún rẹ̀ lídé. MAKANJUOLA ARIYO ọdún rẹ̀ lídé. Wọ́n lọ nìkan lọ́rùn fẹ́ ògbódè ṣe lógo. Ojú rere lójúmọ́re ẹ̀ àgbọ̀n rẹ̀ òye. Ọdọọdún lè láìsàn lógúnlógún ò lọ́gbọ̀n o. Wà á tẹ̀lé pẹ́ nínú àlàáfíà ọ̀ra. Dídùn dídùn lulẹ̀ olóyin wẹ́mẹ̀ àmọ̀ kóró. MAKANJUOLA ARIYO ọdún rẹ̀ lídé. MAKANJUOLA ARIYO ọdún rẹ̀ lídé. Wọ́n lọ nìkan lọ́rùn fẹ́ òkò lè ṣe lógo. Ojú rere lójúmọ́re ẹ̀ àgbọ̀n rẹ̀ òwe. Gbẹ̀dẹ̀lírọ̀ kókò lábàtà ayẹyẹ ọ̀kalẹ̀. Gbẹ̀dẹ̀lírọ̀ kókò lábàtà àtúwọ́ lọ́ra. Àgbàrá yìí fokò tó wú iremẹ̀ àfò ọ̀dà olúlé ayé. Gbẹ̀dẹ̀lírọ̀ kókò lábàtà àtúwọ́ lọ́ra. Lórí ẹbí lórí ìrùṣẹ́ wẹ́ẹ̀kẹ́ oníṣòro. Gbẹ̀dẹ̀lírọ̀ kókò lábàtà àtúwọ́ lọ́ra. Àwọn pawú mẹ́rìndì tóbi wẹ́ẹ̀bẹ̀ akánjúkú. Gbẹ̀dẹ̀lírọ̀ kókò lábàtà àtúwọ́ lọ́ra. MAKANJUOLA ọ̀làlẹ́kan wẹ́ẹ̀bẹ̀ àmọ̀ nira o. Gbẹ̀dẹ̀lírọ̀ kókò lábàtà àtúwọ́ lọ́ra. Àyájọ́ ìjọ kan bá bí ní sáyé o ìjọ wúre ni. Àyájọ́ ìjọ kan ní kọ́kọ́ bomi ayé o ìjọ òdùnnú ni. Ìjọ kan ní ìjọ kan ní iyọ̀ ò lè jọ òun bí ọní jẹ́. Òní ìjọ kọkànlélógún oṣù kẹta ọdún 2026. Ìlépa àádọ́ta ọdún géré. Kàn bí olóríire aláyé ire ọ̀nìre. MAKANJUOLA ọ̀làlẹ́kan ọmọ ARIYO súlé ayé o. Olóríire kò ló ní òṣè ní fún àdágọ́jọ́gọ́jọ́. Ẹ̀kàn sọ ní bá ọ ìpín. Ìjọ òbí rẹ ló ní jẹ́. Àdìjọ òbí mọ́ ọ lọ́wọ́. Àṣeyẹ lálákàn ìṣepọ̀. Àṣeyẹ lọ́ṣẹ̀lúrí ayé o. Mi kọ́ ọ̀gàn mẹ́tì sí mi níyè sí mi ò bẹ́ dẹ́ ṣọ́ra mi jẹ́. Àtinúkẹ́ ARIYO. Òdòdó ẹlẹ́rìí dòdò kẹ́yìn kan dòre mí dòdò mire lọ́kàn àyà rẹ̀ lílọ́ mi ábẹ́ o. Kíkí mi yá kí ọkọ rẹ̀ ọkọ àyìyẹ. Ọ̀dára lúlé kọ̀dẹ̀ sùn láwùjọ. Ọ̀yà rẹ̀ wí kò tí í ṣe òlí kò ṣe á lọ. MAKANJUOLA aṣọ òyì rẹ̀ mẹ́ àfàyà o lórúkọ lọ́rùn ọba. Ọ̀yà rẹ̀ wí kìmìkì ọbẹ̀ ológun ẹrú. Ìkìmìkì ọbẹ̀ olúwọ̀fà ọgbọ̀n o. Ìkìmìkì ọbẹ̀ ológun kẹ́kẹ́. Ìkìmìkì ọbẹ̀ ọlọ́gbọ̀n abájá o. Mọ̀yọ́ ọba ọlọ. Mọ̀yọ́ ọba ọlọ. Kùlẹ́rẹ́ má ti mọ̀ jìnnà. Mọ̀yọ́ ọba ọlọ. Súlẹ̀ à. Súlẹ̀ à bá kọ́ bí òwe MAKANJUOLA. Mọ̀yọ́ ọba ọlọ. Mọ̀yọ́ ọba ọlọ. Kùlẹ́rẹ́ má ti mọ̀ jìnnà. Mọ̀yọ́ ọba ọlọ. Súlẹ̀ à. Súlẹ̀ à bá kọ́ bí òwe. Irele-Ekiti. Ibẹ̀ ní ṣúlẹ̀ rẹ̀. Irele-Ekiti. Ibẹ̀ ní ṣúlẹ̀ rẹ̀. Irele-Ekiti ni wọ́n ti há o ọmọ amòye.
ìrèlè ọ̀gá lóye àgúnyán amọ̀ ọlọ́bẹ̀ àfìbọmi àkàrà jẹ omi àkàrà o omi lérí ni ọmọ oríire dádé ọmọ ajísùnwọ̀n ajíre ni ajínigbá kẹsẹ̀ dára bí ewì ọmọ aláèdè àjígbá ọmọ ẹlẹ́yìn kùlẹ̀ àdéwúre ọmọ ọlọ́dún ìjọ mẹ́jọ mẹ́jọ ọmọ apàkóṣọsẹ̀ mú màlúù ṣọdún ìgbàgbọ́ ọmọ amíkórè iṣu ọbùtún ọmọ akáṣọ sọ́run nígbà gbọ́rẹ́ ni ọmọ ògbé bíbélì lérí ọmọdé rọ̀nà òsì òwúrọ̀ o ọmọ olíbàtà kèyíró kálọ kábọ̀ lùgbìmọ̀ ọ̀rùn sí òwúrọ̀ ọmọ olíbàtà kèyíró kálọ kábọ̀ lùgbìmọ̀ ọ̀rùn sí ní ọlígbàgbọ́ o Mákànjúọlá Ọlálékan ọmọ àríyọ̀ ẹ̀mí rẹ̀ kọ́ ṣàádọ́ta ọdún àdẹ̀ṣọpọ̀ lọ́pọ̀ sí lábẹ́ bó ti wù kọ́ pẹ́ láyé tó òwe àbáyìsàn ló gbà torí kúrí lòlógo ìjì ìbọ̀kùn ẹyẹ lórí ìtẹ́ òjòjò bèyí ṣe ó kẹ́ mọ́yọ̀ ọ̀nàjà kókókó lọ́ra táyé Mákànjúọlá pé ànàjà yìí wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́pẹ́ abá ọ̀nàjà yìí wà ráwárá o wúre lójú ẹ̀ ó rí wúre lọ ìyarí lánàá rẹ́kẹ́tẹ́ láti jókòó lọ́rùn ọba ti buyọ̀ sókun o ẹ̀mẹ̀sán àdùn rẹ̀ nù rí nkóró mẹ́ àwọnú ọ̀rọ̀ rẹ̀ Mákànjúọlá Ọlálékan ọmọ àríyọ̀ òkè òkè lẹ́múrù wí sí